ogoja oju ri beniyan ba lo la ebi lere pe bawo ni sale oro enu abo la la mi ni le aye o edumare je nlenu ope Adekunle, listen and listen good to me, because there is nobody that can deliver you from this project. Nobody, nobody that can deliver you from this project. Edo. Idiot. Ati lo ati bo mi laye o Jesu je ko ja si rere